grass is greener when you water the grass. Tí o máa fojú wa kó fẹ́ wọnú ilé wa bá tún aláì tó wọnú ọgbà yìí ṣe máa bọ́ lọ́wọ́ yìí. Kéde wọ̀ bí? Kò gbọ́dọ̀ ọdún lọ́gbà mọ́. Àánú ọmọ mi fún rẹ̀ tó bá fẹ́ pé bóyá òun ló mú wá bí dúró tán pẹ̀lú ẹ̀. Dúró tì í. Máa dúró. Èrò ẹ̀ lè wọlé. Èmi náà ti sọ wá kọ́mọ gàmbá lẹ́dẹ̀ máa fọkọ́ afọ́kọ́ gidi. Ẹ̀ nẹ̀ fún láì dìrò la. Ẹ bùrù bá mi. Kí ló ń ṣe ẹ náà? Sọ fún òsè Yorùbá bí tó wá. Fílàní ni ẹ. So ẹ ló bá ti ti nìkan kó sílé kejì. Orí ẹ̀ máa ń fẹ́ dàrú máa wọn. Kí ló kẹ́kọ̀ọ́ lọ́mọ tó fọ́jú lọ́wọ́? Sọ̀rọ̀ fún láfọ́jú ni. Ẹ bá mi lọ sọ. Mo ní kó má wọnú ọgbà mọ́ ní pé sí ọkọ̀ àánú tí wọ́n lè fẹ́ fọ́ ọmọ máa fọ́jú. Ọmọ máa fọ́jú. Ọ̀yá lọ. Ẹ kú sà. Ó dàbí iṣẹ́ ilé ìgbò. Nígbà tí mo bí ọmọ sọ́sọ́ fún mi gan-an sí àdúgbò sójú òtí ni. Hello, Ada, ẹ má bínú. Okay, ilé ìjà rẹ̀ padà. Jẹ́ kí n ríre. Èmi ò máa lọ ṣe nǹkan kan fún mi o. O ṣe mo dúpẹ́. O kú tọ́jú mi. Olúwa kù sí ẹ lápò. Lágbára Ọlọ́run adẹ́rọ̀kọ títí ẹ. Àmọ́ ilé ti tèmi ìwò dáadáa. Ire ò kí ń ṣọkọ ẹ mọ́ o. Wọ́pọ̀ ẹ síwájú. Toríjọ́ tí gbòǹgbò bá gún ọlọ́dẹ lẹ́sẹ̀. Ìjọ́ náà ló máa rí jàdá o. O ṣẹ̀ mí, o rò mí. Ọlọ́run á pèsè ọkọ tiẹ̀ fún iwájú. But má débi báyìí mọ́. Ṣé ti gbọ́? Ẹ pọ̀ sókè rajà. Mọ́mì. Mọ́mì. Àǹtí, mi mọ̀ pé tí mo ṣe fún mọ́mì. Wọ́n fẹ́ kí n ríre. Ẹ wo àtàrà, ẹ má yẹ kí n parọ́ tán yìí. Ẹ ti mọ̀ pé mọ́mì ò kí n bínú tó báyìí. Dádì ló wá sí ìbàdàn lọ́jọ́ kan bíbáyìí. Tó bẹ̀rẹ̀ sí ní pariwo, bá bójú wa ṣe máa fọ́, bá ṣe máa bí ojú fífọ́ ìbò ṣe máa di ìran. Kò sí nǹkan tí dádì yóò sọ tán. Bí ilé wa yìí bọ́ ṣe máa sun ilé wa yìí, gbogbo ẹ̀ pátápátá dádì yẹn sọ. Ṣé rí nǹkan tí mọ́mì ṣe mi ò rí nǹkan tó burú bẹ́ẹ̀ o. Àbíọ̀dà ọ̀rẹ́ ọkọ yín wà nílé. Mọ́mì ò kò fẹ́ kẹrin wọn ni. Ṣé ti gbọ́? Inú wọn ṣe èrú báyìí. Bóyá kẹ́ wá máa lọ. Tí bá ti wọnú ilé ìsìn máa bá mọ́mì sùn. Ṣé ti gbọ́? Máa pè ìròyìn fún wa. Mọ́mì, ẹ ṣí lẹ́kùn wọ́n ṣàlẹ̀ ti lọ. Jẹ́ kí wọ́n fẹ́ tèmi mọ́ta. Peter. Ma? Yes, ma. Ṣé o ní nọ́mbà Mrs. Ìgbàyẹ̀lọ́lá mi lọ́wọ́? Because nọ́mbà wọn ni mo ti ń pè látàárọ̀ tí ò lọ yìí. Mo lè fẹ́ ṣàlàyé nǹkan kan fún wọn. And ìṣípayá tọ́lọ́run fi hàn mí nípa wọn. Ó lágbára gan-an. Mo dẹ̀ ní láti sọ fún wọn ká lè mọ nǹkan ká lè jọ gbàdúrà lórí ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tá lọ sí birthday sister Anu ní ìgbà tó ń pè wá yẹn mo gba nọ́mbà mọ́mú ọ̀kan sọ́wọ́ mo wá mọ̀ ẹ jẹ́ kí n wo fún mi wá. Ok, mo ti mú ma. Ó yá gbà. Hello? Mrs. Ìgbàyẹ̀lọ́lá, ẹ̀bùn tiẹ̀ ti dá. Mo ti ń try nọ́mbà yín látàárọ̀. Ẹ jẹ́ kí n wọnú church. Màá lè ṣàlàyé nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún yín. Bọ́dá mi rọra, bọ́dá mi rúrọ́, ẹ má gbàgbé yẹn, ẹ má gbàgbé yẹn. Ẹ má gbẹ́sẹ̀ yẹn, ẹ gbẹ́sẹ̀ yẹn, ẹ gbẹ́sẹ̀ yẹn, rúrọ́ yìí, ẹ gbẹ́sẹ̀ yẹn rọra. Láti wá lè báyìí. Gateman. Gateman. Àwa ni. Léyìn wa o. Gateman. Àwa ní sà. Ọlọ́run rẹ̀ ń jẹ́ mi ni. Léyìn fún òun ni wájú Ọlọ́run. Ọlọ́run rẹ̀. Ẹ̀rọ. Ẹ dá mi mọ̀ ni. Ọmọ mú ẹ bàjẹ́. Ẹ̀rọ sà. Ẹ̀rọ. Mọ̀ ọ́ rẹ̀ dání o. Mo fẹ́ ìgbélé wa mo fẹ́ wọnú ilé ni. Má ti ká sẹ́rẹ̀ fíìlì pé kọ́ńkéré ni o. Kíjọ́ mẹ́ta. Ẹ̀gbọ́n ẹ dá mi mọ̀ ni. Mo mú ẹ bá dákú. Èyí wọ̀rẹ́ ire yìí re. Mo mú ẹ dáadáa. Ṣé gan-an kíjọ́ mẹ́ta. A fẹ́ ìwọ baralẹ̀ ire kọ́ sùúrù. Wílé ló kàn wọlé baralẹ̀ kò tí ò fẹ́ gbọ́run máa sọ rẹ̀.
wọ́n ṣe tí ọ̀rẹ́ mi tẹ̀tẹ̀rẹ̀ dúró ń wò yìí èmi sì ń bí rántí tú igi kan só igi kan sórun pọ̀ rémi wà áfítà náà yé mi we get point mi ṣùgbọ́n èsì bí igi mu alágbàro ṣe máa gùn tó ẹni gbókòhún òun rọ̀gà rẹ̀. èmi sì ń bí rántí tú igi o sẹ́mi ń sọ igi lẹ́jẹ̀ fọ wẹ́nẹ̀ full light ọlọ́run rẹ̀ construct rẹ̀ wà lẹ́yìn náà ṣùgbọ́n jẹ́ kí n sọ̀rọ̀ olówó orí mi ibà àánú èyí ọ̀gá tèmi bí kí máa láwò rẹ kó wọlé. ọ̀la ìgbàyé rẹ̀. But how come? Mímọ̀ phone number how come? Tó fi sọ pé kó má wọ nínú ilé. Honorable. Honorable sọ wà. Yóò àbí ogbọ́n kan tí bàbá ìtọ́. How come? Báwo ló máa sọ fún kí bàdá máa wọlé? Wọ́n ti wá sí ibà before now. Mímọ̀ phone number how come? Nre mi mọ̀ rí fọ tí wọ́n fọ́ kí n sọ̀rọ̀ ẹ̀fọ́ ire. Má wọ̀ mí. Wọ́n ti wá sí ibà before wọ́n máa ń rí wọn papọ̀ náà. Why? Ẹ má dúró. Ẹ dúnà ṣé honorable ẹni ó sọ nǹkan tẹ́ ẹ sọ yìí. Ó rí sọ wá kí n bá dẹ̀dẹ̀ jà kí n bá tẹ̀ láṣẹ ló ń pa ìṣẹ̀bọ̀ náà mi rí mú kẹ́ ìrìṣẹ́ ń lépo. Àánú gọgọ fúnra nǹkan. Mú mọ̀ bó ń tirẹ̀. Ẹjọ́ bá ń pa mí. Ẹjọ́ kí n bá pẹ́ ń bè. Ẹ dúró. Kẹ́ ẹ̀ mójútó ẹ má fà yín nẹ́fù láìtì mójútó. Ẹ ní sùúrù dájú bọ̀dá mi ní sùúrù. Ẹ mọ̀ kàn ṣé kèmí pé fóònù bọ̀dá àti àánú tó káwọn jáde sí wa táwa bá lè wọlé àwọn abúkọ́ táwa bá wà ní. Rárá má dì ó mọ nǹkan tí máa ṣe jẹ́ ká máa lọ jẹ́ ká ṣe máa lọ náà. Àánú. Ṣé ká kí ṣe bẹ́ẹ̀? Kí ni mo wá lè ṣe fún àánú tó máa ṣe báyìí? Ẹ máa tún ní kí n bá lè bí báyìí mọ́. Kéèyàn fẹ́ máa jáde ẹ̀ẹ́dójú kún gbogbo ẹ̀ máa fi yẹ wíìsì táìmù tí màdé ní ká ìjọ lọ́sọ̀ máa lọ kí wọ́n sí wọn bá àtẹ́rà níta. Ṣé mo wá pẹ́? O ti gbẹ̀ báyìí látàkùn fún àkókò tó lọ́tọ́. Ìgbà tèmi náà ti ń pè yín pé ó yá ó yá ó yá. Tí màá fẹ́ lọ kí n máa fásitì ní máa ń kájú. Mo ti gbà. Ẹ má bì í. Máa ya ọ̀dọ́ mi sábẹ́ ká ti máa padà láti pàtí yẹn. Báwo ni? Mọ́mì, dádì ń ṣẹ́ mi o. Wọ́n ń ṣẹ́ mi. Wọ́n ní bàbá ẹ̀ ṣe fún ẹ. Mo dé di ATM machine kí n gba owó. Mi ò rówó gbà. Mo lè jẹ́ nẹ́tíwọ̀kì o. Bóyá nẹ́tíwọ̀kì ni. Dádì kò ń ṣe nẹ́tíwọ̀kì. Mo tún wọnú báńkì lọ kí n lọ gbowó. Báńkì manager ó láti máa sọ pé dádì ti block account mi for what now? Báwo dádì ẹ̀ ṣe máa block account ẹ̀? Torí kí ni? Mo block ẹ̀ ní ẹgbẹ́ fún mi. Tó bá yẹ kó lọ́pọ̀lọ́ tó ń rò wà á tinúlé lọ sí báńkì wà á gba owó àkófó máa fọ́jú kan àbùdí ọ́ fẹ́ bẹ̀rẹ̀ fẹ́sìkan lọ́wọ́ ẹ̀ o má bínú tó bá ní ìdíjà owó tó ń kó fáfọ́jú yẹ ṣé bá bá nákú girama ẹ̀ ló ṣe owó sábẹ́ nákò ni tó gbọ́ orí ẹ̀ ò pé òdẹ̀ lójú tì wà á kó wọ́n bí àwọn tó wà òkè tó dé máa mínísà wà lẹ́ ò fẹ́ wọn o tó pẹ́ fẹ́ fọ́jú kí ló ń wọ̀lì ẹ̀ wò rẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mẹ́gbọ̀n bẹ́ẹ̀ sọ̀rọ̀. ẹ ṣe sùúrù but báwo kò possible kò dé bank kò má rówó gbà o ò rówó gbà bàbá bẹ́ẹ̀ ò lè block account ẹ kó má jẹ́ kí n mọ̀ sí. Hello. My dear, ṣe sùúrù. Don't dare me for now please tẹ́ bá kó ma 10 years ó yẹ kó tẹ̀ kárí mọ́lẹ̀ wọ́n pé 20 years ó yẹ kó tún kárí jọ wọ́n pé 30 years ó láti tà kárí kan wọ́n pé 40 years wà á kó lẹ́ lára mọ́lẹ̀ when it is come to 50 tó bá wọn tó ń ṣe wọ́n á fi ọ̀rẹ́ tì mí ó fọ́nú ò dẹ̀ gbọ́n kí ló fẹ́ fọwọ́ bí ṣe dá yé ẹ. But if I had known the life
I was searching for was looking me right in the eye. Oh, if I had known the life I was searching for was already my own. The grass is greener where you water the ground. That's what I found when I took the ride. I realized the mountain I've been climbing is nothing but sand, yo. I didn't know I already had the answers. No, I didn't know. The life I was searching for was looking me